Adéwálé ọmọ ọba ó kú ọdún òní o ọmọ ọba. Adéwálé ọmọ ọba ó kú ọdún òní o ọmọ ọba. Àpáta dé àpáta pààrọ̀ ewì dé. Sákìyó ọmọ ọba. Olúwaṣeyì o olú ti dá ọ sí. Adéwálé ọmọ ọba ó kú ọdún òní o ọmọ ọba. Ìkẹ́rẹ́ Èkìtì ni mo lọ tí mo ṣe kòńgẹ́rì tó ní gbogbo rẹ̀ lójú ọ̀nà. Ọmọọba Adéwálé Prince onínúure níwà ìrèkèrè mi kọ́. Olúwa ló ṣèyí tó mú kó rọ́dún. Abá òdúpẹ́ lọ́wọ́ Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ délé ayé nígbà kan náà tí wọn ò sí nínú ayé mọ́. Abá òdúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Ọmọ Ìdòwú Òdo aláṣẹ Adid photography. Ìkẹ́rẹ́ Èkìtì ní ọ́ Ìkẹ́rẹ́ Èkìtì bàbá tó bí ọlọ́mọ. Gbogbo ọmọ yèrè ọmọ bàrẹ́ ni wọ́n ní kí wá máa kí ọ kí n kí ó délé bàbá rẹ̀. Látòrí Mrs. Onyemulu ó ní okú ọdún o. Mrs. Dada ó ní àṣeyí ṣàmọ́dún. Tolúlọpẹ́ kò gbẹ́yìn ó ń kí ọ dáadáa. Onígbàgbọ́ òdodo nìwọ jẹ́. Ọ̀kan pàtàkì ló ń ṣe nínú Akáyéjọ family. Ọlọ́jọ́ ìbí ìwọ lọmọ wá ìwọ lọmọ ẹkùn. Ìwọ lọmọ ọ̀dà bùrìbùrì dá kọ̀jọ́kọ̀jọ́. Ọmọ igi nílá ṣàgbéjì omi ọ̀pẹ nílá amúdí síàsíà. Ọmọ aláyé gbẹgbẹgbẹgbẹ bí oníláyìn. Ọmọ Akáyéjọ bí ehó ọ̀dẹ́lé onílé pọ̀jù onílé lọ. Àtàbàtúbù àlejò kéèso onílé kánrin kése. Ọmọ mèyàwó títí kan mú mọ́tọ́ra rẹ̀. Ọmọ girabata lójú olókun ọmọ erinmi lókun. Ọmọ ẹlẹ́kùlé àdéwúre ọmọ ajísùn ẹkùn. Ọmọ ajísùn ọmọ ajírè ni ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbé. Ọmọ gbàmígbàmí sojú mi àmìà. Ọmọ àbágbàmí ọmọ èyí gbàmí ọ̀rọ̀ tíyan gbàgbé. Ọmọ ẹlẹ́yẹ kìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ lórí ògún. Èèṣẹ̀yẹ àgbègbè èèṣẹ̀yẹ àti òro. Ìyèrè ọ̀kìn kéjì wẹ́lẹ́wẹ́lẹ́ lórí adé ìnílẹ̀yẹ tí lọ́nà òrò. Ọmọ àjòkó súlé jàre Ìkòyí. Ọmọ àgbógbó mọ̀jà kó gbó mẹ́ni burúkú lórí. Ọmọ ojú nílá kèé bojú lẹ́rù. Ọmọ ikú tí ń pani tá a dárin fún. Ọmọ amúgègé jàbí àrìrà ó mọ́gbọ́n ọdún jàbí àṣẹ. Ọmọ kọ́bọ̀ dúkìrò kò dún akọgi níró kàsàkàsà. Ọmọ olókè méjì takọtabo. Ó sọdún èyí láṣẹ lọ́wọ́ Olúwa wàá ṣèmí sí. Ọdọọdún la ó máa rí ọ. Omi àgbọn ò kì í gbóná ilé ayé rẹ ò ní gbóná. Omi àgbọn ò kì í korò ìgbésí ayé rẹ ò ní korò. Omi àgbọn ò kì í kan ayé rẹ ò ní kan. O ní fẹsẹ̀ ẹlẹ̀ kó fẹnu kọ atẹnu àtẹsẹ̀. O ní fìkan kankan nínú wọn. O ní bá wọn gbégi eléèrà láyé ń bí. A máa rí tajẹ́ ṣe rírí ṣe rẹ ò ní dáwọ́ dúró. Ìgbà rẹ tí ń dùn yóò ní tán. Àpátápàrẹ ewì lèmi ń jẹ́. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí. Níbi ojúmọ́ ti mọ́rẹ́ gbogbo ilẹ̀ kílẹ̀. Adéwálé ọmọ ọba ó kú ọdún èyí o ọmọ ọba. Adéwálé ọmọ ọba ó kú ọdún òní o ọmọ ọba.